ẹ̀yà ayé wá ìdí lọ̀rọ̀ o ẹ̀dùn máa ṣe ìdájọ́ iṣẹ́ sílé bẹ̀tà wọn ní ṣe ní sílé kan wọ́n ta bá wọlé máa gba compensation ìdìkòdògbò ìbò wọn tún wá bá mọ́tò jẹ́. àṣírí padà tú o ohun tó díjà lẹ̀ láàrin King Saheed Òṣùpá ọba orin àti gómìnà Ṣèyí Mákindé ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. ẹ̀yin èèyàn ẹ súnmọ́ bí o wọ́n ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni o King Saheed Òṣùpá ó ti jáde sórí ẹ̀rọ ayélujára o látàrí tó díjà lẹ̀ láàrin King Saheed Òṣùpá àti Ṣèyí Mákindé ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kí ló ṣẹlẹ̀ gangan ẹ̀yin èèyàn ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ ẹ má jẹ́ ń gbà yín lákòókò tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín lè tẹ bá ìkànnì pàdé ẹ tẹ subscribe button yín káyọ̀ lè má jàǹfààní lóòrèkóòrè lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà tọ́ King Saheed Òṣùpá ti jáde o wọ́n ti ṣàlàyé o tẹ́ ẹ̀ bá gbàgbé ariwo tí àwọn èèyàn ń pa lórí ẹ̀rọ ayélujára ni pé aláìmoore ẹ̀dá ni King Saheed Òṣùpá látàrí mọ́tò tí ìjọba Ṣèyí Mákindé tó gbé fún Saheed Òṣùpá kí ló fa gbólóhùn tí King Saheed Òṣùpá fi ránṣẹ́ sí Ṣèyí Mákindé ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ ẹ má gbàgbé ẹ̀yin èèyàn àdéhùn alámúṣẹ lórí ìkànnì wa pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé láàmú mú wá sórí ìkànnì tẹ́yìn náà tẹ́mọ̀ fojú ara yín rí tẹ́sí mọ́ fi etí ara yín gbọ́ tọ́ ẹ má jẹ́ ń dènà pẹnu ẹ jẹ́ ká gbọ́n tí King Saheed Òṣùpá tí wọ́n sọ lórí n tó díjà lẹ̀ láàrin òun àti Ṣèyí Mákindé ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fọ́nrán náà rí ẹ jẹ́ ká gbọ́. mo ló ṣe mí rí òkì ṣe tí mo rò láròsọ wọn gbéṣẹ́ wà mo gbaṣẹ́ yẹn pẹ̀lú ọkọ̀ọ̀kan mo dé iléeṣẹ́ wọn lágbára ò ní lè ká mo wá rí iṣẹ́ yẹn bí iṣẹ́ àjùmọ̀ṣe àṣojú tá a fi ń gúnyàn òkọ́ la fi ń gbọ́bẹ̀ ó máa ṣe àṣà àbámọ̀ ló máa kẹ́yìn ọ̀rọ̀ wọn. ẹ̀yà ayé wá ìdí lọ̀rọ̀ o ẹ̀dùn máa ṣe ìdájọ́ iṣẹ́ sílé bẹ̀tà wọn ní ṣe ní sílé kan wọ́n ta bá wọlé máa gba compensation ìdìkòdògbò ìbò wọn tún wá bá mọ́tò jẹ́ wọ́n ta bá wọlé pé mo máa gba mọ́tò mi wọ́n dẹ́ sí mi nígbà tó ń gba mandate ọ̀rọ̀ yẹn fẹ́ dìjà lọ́jọ́ fún mi mọ́tò mi lẹ́yìn mọ́tò wọn ni wá padà wá ṣiṣẹ́ àtiṣẹ́ eléyìí àtiṣẹ́ tẹ́lẹ̀ yẹn mo fẹ́ sọ ọkọ̀ bọ̀ ṣẹ́rí pọ̀ mọ́ ìyàn burú thank you. ibi tó ló gbàdọ̀ wọn náà ṣàní àwọn rẹ̀ Aṣíwájú wọn Tinubu yìí. àlàyé ibi tó ló gbàdọ̀ ń lọ nípínlẹ̀ àbíbẹ̀ kọ́ àbí tó bá jẹ́ ọmọ alẹ́ Ìbàdàn ló ní lọ síbi tó ló gbàdọ̀ ń lọ bí bàbá ìjà lọ́jọ́ ló gbàdọ̀ lọ. nínú òṣèlú ta lọ́jọ́ ló gbàdọ̀ lọ nínú olóyè ta lọ́jọ́ ló gbàdọ̀ lọ àfi tó o bá jẹ́ ọmọ alẹ́ Ìbàdàn ló bá lọ sábà òun. láti bẹ̀rẹ̀ ayé alákadá. Akọ̀bọ̀lá àádọ́jà jẹ́ ó lè ṣe dáadáa. Gbogbo gómìnà tó jẹ́ ní Ọ̀yọ́ pátá. Láti bẹ̀rẹ̀ ayé alákadá. Gbogbo Ọ̀yọ́ máa ń tí ò ṣe dáadáa. Àwọn ọmọ Olúyọ̀ lè máa ń tí ò ṣe dáadáa. Gbogbo gómìnà tó jẹ́ ní Ọ̀yọ́ pátá. Láti bẹ̀rẹ̀ ayé alákadá. Ọmọ Ọ̀yọ́ máa ń tí ò ṣe dáadáa. ẹnìkan wá kọrin ìdálẹ́rú nínú Ìbàdàn lónìí ẹ dákun ìbò la fẹ́ di àjagun o orí gbogbo tí ní máa le o. tọ́ ẹ̀yin èèyàn ṣe ti wá rí i pé agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni o ohun tó fa gbólóhùn tí King Saheed Òṣùpá ọba orin tó fi ránṣẹ́ rèé lójú agbo látàrí àdéhùn tó láwọn jọjọ ṣe àti pé ibi tí wọ́n gbé àdéhùn gbà òun náà lẹ ti gbọ́ nínú orin tí King Saheed Òṣùpá sọ yìí tọ́ ẹ̀yin èèyàn fúnra ìlà tó ní ká mú wá sétí gbọ́ ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáláyé a fi àkókò yìí adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà níbi tẹ́ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ti ń gbọ́ wá tẹ́ ti ń wò wá lágbára Ọlọ́run Elédùmarè ojú tẹ́ fi ń wò wá ojú náà ò ní fọ́ etí tẹ́ fi ń gbọ́ wá etí náà ò ní di oréré létí gbogbo wa ọmọ gbọ́ o a tó fi àkókò yìí adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń subscribe fún wa tẹ́ ń bá wa wò fúnra wa pàápàá jùlọ
tẹ́ tó ń ṣe ẹ̀fọ́nrán wa ntẹ́yìn náà bá dáwọ́ yín dé òrèrè báyìí la máa já sí. tọ́ látàrí fọ́nrán tẹ́ gbọ́ yìí àti rògbòdìyàn tó ń lọ lórí ẹ̀rọ ayélujára pé ìyẹn gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ ṣèyí mákindé ṣèbó ti gbé mọ́tò fún King Saheed òṣùpá tẹ́lẹ̀ kí ló dé tó wá ń da ọ̀rọ̀ rú àti pé pàápàá jùlọ ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé ọlọ́tẹ̀ ní King Saheed òṣùpá ẹ gbọ́ látàrí ọ̀rọ̀ tẹ́ ẹ ti gbọ́ yìí àti bí King Saheed òṣùpá bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ọ̀rọ̀ kílẹ̀ yìí náà nílé ròǹgbà lórí ọ̀rọ̀ ṣèyí mákindé ìyẹn gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ àti King Saheed òṣùpá ọba orin ẹ jẹ́ ká máa gbọ́ èròǹgbà yín lábẹ́ kọ́mẹ̀ntì wa tọ́ ibi táwa fi àdàgbẹ́ tó ìsọlẹ̀ sílẹ̀ kẹ́sì mọ́ gbàgbé pé àdéhùn wa làmúṣẹ lórí ìkànnì pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbálá yìí láàmú mú wá lọ́lọ́kan òjọ̀kan sórí ìkànnì wa tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí tẹ́sì mọ̀ fi ètí ara yín gbọ́ tọ́ àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé ire báyìí lójú owó rí o ire lójú ọlá rí ire lójú gbogbo wa mọ̀ rí o ìpàdé wa bí oyin ó dàbọ̀.